káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time níbikíbi tẹ́ bá wà, ẹ̀yin gbogbo ẹ̀yin followers mi ní káàkiri gbogbo àgbáyé. Èyí tí mo tún bá wá láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, mo dúpẹ́, ẹ jẹ́ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́ bá mi share ètò yìí kó jálé, kó já oko, kó já gbogbo àgbáyé, especially ẹ̀yin obìnrin ni mo torí ẹ ṣètò yìí, ẹ share ẹ̀ kó jálé, kó já gbogbo wa náà lábí ọmọbìnrin, gbogbo wa náà lá dẹ̀ bí ọkùnrin. Nǹkan tí mo sọ yìí, ẹ bá mi share ẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ọwọ́ tẹ fi share ètò yìí ẹ̀ ní fi gbọ́mọ sí. Ọ̀rọ̀ lórí àwọn obìnrin ni báwọn ọkùnrin ṣe máa ń fi ìyà jẹ wá ni mo bá wá láàárọ̀ yìí. Ìwọ ọkùnrin tó rorò tó ló fẹ́ máa fi ìyà jẹ obìnrin láì ní kókó. Obìnrin ọkùnrin míì torí ìṣẹ́jú méjì ìgbádùn á purọ́ fún obìnrin yẹn fún náà ẹ̀ tí pé òun á fẹ́ wọn á gbé sílé tí òde ní fẹ́ òde sòótọ́ òòró tọ́jú alẹ́. Tó bá bóbìnrin yẹn sùn tó bá lóyún ọ̀ àbándọ̀ ẹ̀ kò ní kó lọ ṣẹ́yìn. Ẹ wá ní ọjọ́ alẹ́ yìí máa dà. Gbogbo ìwọ ọkùnrin tó bá ti fìyà jẹ obìnrin, tó fìyà jẹ obìnrin, tó àbádọ́ obìnrin, ọjọ́ alẹ́ kò lè dà, kò kí ń sọ fẹ́sàn, kò kí ń sọ fọ́wọ́, kò ní sọ fọ́kùnrin náà. Ọkùnrin tó mọ̀ọ́mọ̀ fìyà jẹ obìnrin, tó láwọn obìnrin, kò fẹ́ fẹ́ wa tó dẹ̀ fẹ́ wa mọ́ tó dẹ̀ jẹ́wọ́, tó wá purọ́ heaven and earth. Kí ló dé sòótọ́? Nǹkan báyìí ni mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, tó dẹ̀ máa parọ́ irọ́ dúdú. Ọjọ́ alẹ́ yìí àti dá ló dẹ̀ ṣe kókó. Ẹ ṣe rere. Ẹ gbogbo lórí yẹn ṣe kọ́. Ó ní ìgbà tí wọ́n bá gbé ẹ gẹ̀gẹ̀ lọ́jọ́ alẹ́, tí wọ́n bá gbé ẹ dínú sàré o, ìwà ní òkú ẹkù ní sàré o, ìwà ní òkú ẹkù ní sàré o. Ta ló sọ pé ìyà sàré wà? Ìyà sàré wà dáadáa. Ìyà máa ń jẹ èèyàn sàré. Wọ́n ti sin èèyàn rí tó máa di alẹ́ tí wọ́n bá python òjòlá tó ti sọ di skeleton. Wọ́n ti sin èèyàn rí tí wọ́n débẹ̀ tí wọ́n bá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀. Wọ́n ti sin èèyàn rí tí wọ́n débẹ̀ ní wákàtí méjì tí wọ́n bá òkú ẹ̀ ń bẹ̀ mọ́. Láti sọ pé ìyà sàré wà, ìyà sàré wà ó pọ̀ bí omi òkun. Gbogbo ìwọ ọkùnrin tó bá fìyà jẹ obìnrin, tó lọ́mọ lọ́wọ́ obìnrin, tó lọ ṣe ẹ̀tọ́ tó bá ti ẹ̀ fẹ́, kó lọ fún lówó oúnjẹ, wọ́n bá tó ní kó fún lásìkò. Ọjọ́ alẹ́ kò lè dà. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin kan mo rí níbì kan, ó bímọ kìíní, ó bímọ kejì, ọkùnrin yẹn àbándọ̀ ẹ̀ síbẹ̀, kò tọ́jú ẹ̀. Ọmọbìnrin yẹn ń ṣiṣẹ́ ọlọ́mọ ọ̀dọ̀, ń ṣiṣẹ́ ọlọ́kà. Olóyún kìíní ó ṣẹ́, olóyún kejì oníkẹta ó ṣẹ́, oníkẹrin ó ṣẹ́, oníkarùn ó ṣẹ́, ó tún wá ní kó lọ ṣóyún ẹlẹ́ẹ̀kẹfà. Ìyẹn bá yarí pé òun ò ṣẹ́yún. Ibi tí ọ̀rọ̀ ti dé nìyẹn o. Ọmọbìnrin yẹn wá bí oyún, ọmọ yẹn wá bẹ̀ sí dọ́mọ yẹn tọ́ títí gbà tọ́mọ pọ́dún méjì, ó tún lọ súnmọ́, ó tún fún lóyún míì. Ò dẹ̀ fún lóúnjẹ. Ìyàwó kan dẹ̀ wà lé, tẹ̀ ń jẹun ẹ̀mẹ́ta lójoojúmọ́, tó ń gbádùn pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ó wá fi ọmọbìnrin yẹn lẹ̀ pẹ̀lú ọmọ méjì lọ́wọ́. Ò débẹ̀. Tí kò bá dá sí ẹ lójú lọ ṣe DNA test, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá bímọ síta tẹ́ ẹ fẹ́ gbà ẹ lọ ṣe DNA test kí ọ̀run yín lè mọ̀ torí ọjọ́ alẹ́ yín ṣe kókó. Lọ ṣe DNA test kó lè mọ̀ bóyá òun ló lọ́mọ àbí ìwọ kọ́ ló lọ́mọ. Ṣùgbọ́n ò lọ ṣe DNA test, ó dédé fi obìnrin sílẹ̀ kí ìyà máa jẹ obìnrin kó máa lọ dọ́mọ tọ́mọ méjì ọmọ mẹ́ta. Ìkà lẹ̀yin ọkùnrin. Ìkà nìyí. Kì í ṣe èèyàn. Èyí tó máa ṣoríire ní kò lè tó nǹkan tẹ́ bá lọ ṣàtúnṣe. Ìwọ tó bá ní ọmọkùnrin, ìwọ tó bá ní ọmọkùnrin lọ pé ọmọ ẹ bí tó ti ń gbọ́. Lọ bá sọ̀rọ̀ pé gbogbo obìnrin tó bá fẹ́ síta tó bá lóyún fún kó lọ gbà lọ́wọ́ ẹ̀. Tí ó bá dẹ̀ gba oyún náà kó má wulẹ̀ bá obìnrin sùn kó lo kọ́ndọ́ọ̀mù. Kó má ṣe flesh to flesh kó lo kọ́ndọ́ọ̀mù kó tó bóbìnrin sùn. Èyí tóbìnrin máa bímọ tó bá sọ pé ò ní gbọmọ lọ́wọ́ ẹ̀. Tó dẹ̀ ní lọ ṣe DNA test tó máa àbándọ̀ ọmọ. Ọmọbìnrin yẹn wá ń ṣiṣẹ́ ọlọ́mọ ọ̀dọ̀, kọ́mọ méjì dání ó ń ṣiṣẹ́ ọlọ́mọ ọ̀dọ̀, ó rìn kiri ọkọ ẹ̀ dẹ̀ wà níbi tó ti ń gbádùn tó lówó lọ́wọ́. Kì í ṣe pé kò lówó lọ́wọ́, ọkùnrin yìí lówó lọ́wọ́ o. Ọkùnrin yìí wà lọ́wọ́ ọkùnrin yìí o. Ó ń tọ́jú ìyàwó ilé o. Wọ́n ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ o. Àtúntò wá fún lóyún ẹlẹ́ẹ̀kejì tó bímọ sí lọ́wọ́, ọmọ wà lọ́wọ́ ẹ̀ kò tọ́jú ẹ̀, ó jẹ́ ọmọ méjì. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ bẹ̀rù àti sun yín. Ẹ̀san ń bẹ fún yín. Gbogbo ìwọ ọkùnrin tó lọ ṣàtúnṣe, tó lọ mọ́ta, àbí tí ìyàwó ẹ bímọ mẹ́rin máa ń fẹ́ tó wá bóbìnrin mi lọ, tó lọ ṣàtúnṣe, tó fi obìnrin yẹn lẹ̀ pẹ̀lú ọmọ lọ́wọ́, ò ní jẹun ọmọ. Ò ní gbé ìgbẹ̀yìn ayé ò ní dà. Sàré rẹ̀ ò ní dà. Ẹ̀yìn rẹ̀ ò ní dà.
lọ ṣàtúnṣe gbogbo obìnrin tó mọ ọmọ tóbìnrin bí bá bí fún ẹ lọ gbà kó lọ ṣàtúnṣe tó bá ní lágbára lọ máa fún obìnrin náà kí ọrùn rẹ̀ lè mọ́. Ìyẹn tẹ́ fi jà àwọn obìnrin ti tó lórí ọlọ́mọdé, kí ló dé? Ẹ fi wá lẹ̀ lọ́rùn bọ́lọ́run ṣe fi wá sí, ẹ fi wá lẹ̀. Ẹ má fi ìyà jẹ wá mọ́. Ìwọ tó bá lọ́mọ ńta, lọ ṣe àtúnṣe, lọ ṣe àtúnṣe, lọ ṣe àtúnṣe o, kó lọ tọ́jú ọmọ ẹ o. Bó bá jẹ́ ìwọ̀nba tó ní kó lọ máa fún o torí ọjọ́ alẹ́ rẹ kó lè dá. Tó o bá lọ tọ́jú ọmọ rẹ kó lọ ṣàtúnṣe, o ò ní jèrè lọ́jọ́ alẹ́, o sì ní jẹ́ wọn mọ́. Àṣẹ dẹ̀ ti kú, ó ti rí bẹ́ẹ̀.